Ifá Káyọ̀dé ìsọdá ẹ̀sọ́lẹ̀ lórun yìí o. Abọ́dúkọ́yè ìsọyí ìrọ̀rùn kárí ayé. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ́dọ̀ Fálùwádé ọkọ nínú wọn ló tún ti dẹni tó pe ìjẹ̀bí wà láwọn ilé. Bó bá dùn nínú pápá àṣọpọ̀ yìí máa tún ṣe ẹnìkan. Iṣẹ́ ní bá ń dùn tó bá ń lọ síwájú. Torí pé Káyọ̀dé mọ̀ ṣe iṣẹ́ tó dà ní wọn kó lọ́wọ́ ẹ̀ iṣẹ́ Ifá. Àwọn náà wọ́n di bàbá wo. Wọ́n kúrò ní bàbá aláwo láwo wọ́n di bàbá wo. Ìgbà tá a bá ń kọ́ṣẹ́ Ifá lọ́wọ́ tá a máa ń jà àpádárí o. Ayọ̀ á ṣe tútù àtúbù wálé ìgbà yẹn bàbá aláwo láwo. Ẹ̀yin ò rí pé gbogbo èèyàn máa ń kọ́ṣẹ́ Ifá nínú ogún ọ̀hún. Bóyá àmà rí mẹ́wàá tó máa fara kọ́ máa yẹn dáadáa. Ẹlòmíì tó bá ti kọ́ ọ̀pẹ̀lẹ̀ kọ̀ọ̀kan owó ti sá lọ, ó ti mọ̀ pa. Ẹlòmíì á kúrò nílé Ifá kò ní láàpáradà. Ìbàdàn owó Ìbàdàn làwọn bá wà dúpẹ́. Ìbàdàn owó Ìbàdàn làwọn bá wà dúpẹ́. Ìbàdàn owó Ìbàdàn làwọn ẹgbẹ́ kájọ dúpẹ́ o. Ìbàdàn owó Ìbàdàn lẹ́gbẹ́ kájọ dúpẹ́. Ìgbà mo kọ́ bá ọ̀lẹ́ náà pè mí yẹn bá mi dúpẹ́ o. Ìbàdàn owó Ìbàdàn làwọn ẹgbẹ́ kájọ dúpẹ́. Mo kọ́ bá ọ̀lẹ́ náà pè mí ẹ̀ wọ́n bẹ́ mi dúpẹ́ o. Ìbàdàn owó Ìbàdàn lẹ́gbẹ́ kájọ dúpẹ́. Alájẹ́ bọ́ọ̀lù òun àná èyí ọmọ ọlákùnrin rí. Àgbìgbò gbẹ́rẹ́ kò ní. Àgbìgbò gbẹ́rẹ́ kò ní o. Ìgbàṣe yóò máa kú ọdún. Ìgbàṣe yóò máa kú ọdún o. Ìgbàṣe yóò máa kú ọdún. Ìgbàṣe yóò máa kú ọdún o. Àṣẹ iṣẹ́ mi lọ́lá ọlọ́run ni ó. Ìwé ìyàmọ́dún kàtúrà ràn tó bá rí rẹpẹtẹ. Àṣẹ ìṣàmọ́dún o. Àṣẹ ìṣàmọ́dún o. Ìṣáná ló fòrò wọn kò ṣẹ̀mí lọ́wọ́. Gbogbo ṣòdì coalition pátápátá. Àyíṣà àti Àjọkẹ́. Ìyálé bá ṣe yí o. Kúdírátù mi Àjọkẹ́. Ìyàwó di ìbejì. Babaláwo tó
mọ yìí tó dúró gidi. Bàbá Fákúrẹ́ ilé bàbá wà á bí. Bàbá Pèdé Súré. Bàbá Fẹ́tì àbàbà Dé Súré. Bàbá Dé Súré, bàbá Pèdé Súré, bàbá Fatia, abọ́rúbọ̀yé, bàbá Fákúrẹ́ ilé. Ìbáṣe yìí ló ń ṣọdún o, aláwọ̀ òrùn ṣàṣà. Ìbáṣe yìí ló ń ṣọdún o. Ọmọ wa ìṣá ló ń ṣọdún o. Ọ̀kọ́ Kúdírá ló ń ṣọdún o. Ìjìnlẹ̀ máa wulẹ̀ rílé. Bàbá Oòduà baálẹ̀ ọkọ̀ ìlú. Ẹ má máa wèrè lọ́yàn o. Èèyàn bá lù àdé mi. Lẹ́yìn ẹ̀dúnjọ́ mi. Ọ̀rẹ́ bá lóṣù owó bàbá lábẹ́. Ṣábẹ́ni tí mo sọ Màkẹ́lì ló jẹ́. Ní ìfẹ́sọ̀ mara ògúnlé. Àwọn pẹ̀lú ọba lọ́jọ́ ni. Ẹkún ìnáwó owó àná ní Bákàyọ̀ ní abọ́rúbọ̀ yìí. Àwọn ìwọ ti jẹ́. Àbúrò Káyọ̀dé máa ra. Ọmọ Fáàlù Adé. Abọ́rúbọ̀ yìí gbogbo wa pátápátá. Orúkọ mi ni Alhaji Muftaudeen Abiodun Balógun of Idatala. Ohun tí à ń ṣe lẹ́nu ní ọdún Ifá ni à ń ṣe ní èní. Bàdàn ṣe bá wọn ṣe lọ́dún tó kọjá nìyẹn. Nígbà tí a wá lọ́dún tó kọjá, ìpadà lọlé wa, a rí pé ó já sí ọpẹ́, ó dẹ̀ já sí ìdùnnú, ó já sí dáadáa. So ìdí nìyẹn tó jẹ́ pé ó fi wúwa lórí lọ́dún yìí náà tó ń ṣe pé wá látúnṣe wá. Torí pé a lè wá ká má rí àpẹẹrẹ ntí dáadáa. Mo dẹ̀ gbà pé ohun tó fi mú ọ̀wà tá a fi rí àpẹẹrẹ ti dáadáa àìmọye èèyàn bẹ́ẹ̀ náà tó máa rí àpẹẹrẹ Ìfáṣèyí tẹ́ǹpù kò ní ti dáadáa. kò sí ní tẹ́ ẹ fẹ́ tàlàjì òní lọ́wọ́ bó jẹ́ kílásíkà lẹ́fẹ́ bó jẹ́ tùǹgbà Ọlọ́run ló fún wọn kì í ṣe èèyàn gbogbo olóríire tó gbádùn orin tán sọ jẹ bá a fún Ọlọ́run látẹ́wọ́. Wàá sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ọmọ tiẹ̀ náà ò ní wọ̀ ọ̀kùn sọ pé ò ní kú tògótògó ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ bí ọwọ́ lé ní ayọ̀ Ọlọ́run bá mi fi ẹ́ lọ́kàn balẹ̀. Òbá àjẹyàwó sójà pátí láwọ àwọn bá gbá ẹ létí mo mọ́ra world best ta ló fọwọ́ kàn láyà òòṣà tí òṣè bá bínú gbogbo kéètù ìgbé òlé egun ẹgbàtẹ́ àtìró mò ń kí gbogbo ẹgbẹ́ Ifálàṣẹ tìlú Ṣaka lábẹ́ baálẹ̀ tìlú Ṣaka ìmùlẹ̀ tímọ́tímọ́ ti ìpamẹ̀sán tòmó olúwo Ṣaka dàmbólówà ajaye kan bí kìnìún àti ẹ̀ pẹ̀lú lórí baálẹ̀ kòmó ayé yẹn dùn gan. Àwọn kí kábíyèsí Royal Majesty ọba Ifákáyọ̀dé Fálù Adé Aníkíníkùn 1 olórí rẹ bá mi dìde lórí ẹsẹ̀ bá mi ṣe kábíyèsí o.
orúkọ mi ni Prince Bilaminu Oyèkánmi Akérògùn Abataland. Ifáṣèyí òun ló ń ṣe ọdún Fálẹ́nì. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé mo wá ní ọdún tó kọjá, mo tún wá ní ọdún tí a wà náà yìí nítorí pé mo rí àwọn àpẹẹrẹ tó dáa lọ́dún tó kọjá náà ló jẹ́ kí n wá lọ́dún. Ayé yìí ò lè Ọlọ́run lọ́gà, èmi náà mo dá. Ọmọ kan sọ̀rọ̀ lọ́dọ̀, ẹ sọ̀rọ̀ àmúdá. Mo lè máa yá òsùn tó lè ṣe tó lè táyé láwọn òsùn tó lè ṣe tó lè táyé láwọn wọ́n lè sùn, mo máa sùn, wọ́n lè yẹ̀gbẹ́, mo máa yẹ̀gbẹ́, wọ́n sùn tó lè ṣe tó lè táyé láwọn àrídájú mi, òsùn tó lè ṣe tó lè táyé láwọn gbogbo yìí ni mo ní sùn, mo máa sùn, wọ́n lè yẹ̀gbẹ́, mo máa yẹ̀gbẹ́, èmi ò rà mí ẹ̀ẹ́dẹ́sẹ̀ rọ̀tà wọ̀, àmì ò rà mí ẹ̀ẹ́dẹ́sẹ̀ rọ̀tà wọ̀. This life is very easy, ọ̀rẹ́ mi náà yẹ yẹ àwọn àlàmúyà yẹ lẹ́yìn. Ìrọ̀rùn náà bá jọ, person wey be slave today, if we told to us tomorrow, we get money today. Má pẹ́ pàdé wà ló ti pẹ́, tó ti ń bọ̀ wà ló ti pẹ́ o, tó ti ń bẹ̀ o, agbára ìtọ́jú fún yín, ilé ìkẹ́kọ̀ọ́ wa ló sẹ́yìn o, for my destiny. I'll never be changed. Wọ́n sọ tó lè ṣe tó lè láyé láwọn ọ̀rọ̀. Ẹ̀mí náà mú náà. Wọ́n sọ tó lè ṣe tó lè láyé láwọn ọ̀rọ̀. Ọmọ sẹ́mi ọ̀rọ̀. Mo máa sọ. Wọ́n ní yẹ̀gbẹ́. Mo máa yẹ̀gbẹ́. Wọ́n sọ tó lè ṣe tó lè láyé láwọn. Àǹfààní pọ̀ nínú ọdún Ifá, so ó dẹ̀ pọ̀ nínú ọdún ẹgbẹ́ náà. Ayọ̀ wà ń bẹ̀, ìbùkún wà ń bẹ̀, ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀, àṣeyọrí dẹ̀ wà ń bẹ̀. Mrs. Adétutù la bá wá síbí báyìí, wọ́n ti ṣọdún yìí, wọ́n á ṣọdún tó ń bọ̀ láyọ̀ àtàlàfíà. So àwa tá a dẹ̀ wá náà a tún máa wá ọdún tó tún bọ̀ náà lágbára Ọlọ́run. Àwa ní yọ sọnù, gbogbo ẹgbẹ́ Diamond àní yọ sọnù lágbára Ọlọ́run. A ti wá ṣọdún yìí báyìí, àtúnṣe mi tọmọtọmọ. Mo sọ fún yín lẹ́ẹ̀kan ò pé mo ti ra wọn ti gbé ètù. Wọ́n bẹ̀ ọ̀kan lọ́wọ́. Wọ́n bẹ̀ ọ̀kan lọ́wọ́. Ìràwọ̀ wọ́n bẹ̀ ṣe gbọ́. Agbára Adáwọn wọ́n bẹ̀. Ìyá Pẹ̀sìdó. Mùsùlùmí òwò ló ọmọ méjì. Ọmọ làwọn bẹ̀. Òwúbọ́yì. Ṣàìbọ́n. Òwúbọ́n. Ẹ̀ka ẹ̀sìn gbogbo àgbẹ̀gbẹ̀. Àti ẹ̀ẹ́dì àkọ́bá. Gbogbo ìpátá ni mo fi o. Ọmọ Muhammed ti dúpẹ́ lọ́wọ́ yín. Babaláwo tí mo wá kọrin fún lẹ́yìn babaláfíà. Ó ní kí n fi gbogbo ara àti dúpẹ́ lọ́wọ́ yín. Àpọ̀rúbọ yìí. Àwọn ṣiṣẹ́ àpọ̀rúbọ yìí. Àwọn ṣiṣẹ́. Ẹ̀yàwó ẹ̀kú èrè o. Èrè o. Àwọn tó lọ́wọ́.
Gbogbo ìbalẹ̀ mọ́. On the 12th December, Babalafia. Ẹni tí mò ń sọ̀rọ̀ máa tún padà bọ̀ sí. Ṣé mo sọ pé gbogbo ọmọ pátá ẹ̀yìn ìkànnà òṣèré ni wọ́n ti pẹ́ sí? Ifá mi ti ní òun tó lọ́wọ́. Ọmọdé ilé wa náà mi lọ́wọ́lọ́wọ́. Ìyẹn kan ní púpọ̀ ọ̀gá ìdè. Gbé fàdà, gbé fàdà. Ṣé bá rí gbé fàdà bí ọba rí? Dágédágé lórí àbúrò mi onínà àbúkámi. Ọmọ èdè ó pẹ́ o. Ọmọ ìdílé ẹlẹ́mẹ̀rẹ̀. Àìsàn yìí ìdìgbè lómi. Pépàkà, àyíká ẹ̀kọ́ lọ́dún sọ́dún o. Àyíká ẹ̀kọ́ lọ́dún sọ́dún. Àwọn àgbà àpọ̀lọ́dún sọ̀dún ooo. Àwọn àgbà àpọ̀lọ́dún sọ̀dún ikú olúwa. Àrùn tí wọ́n pèsè. Ikú òníwà pa. Àwọn àgbà àpọ̀lẹ́ ṣeré o. Àwọn àgbà àpẹlẹ́ ṣeré. Àwọn àgbà òǹdẹ́lẹ́ ṣeré o. Gbẹ̀ngà àwọn àgbà òǹdẹ́lẹ́ ṣeré. Àpẹlẹ́gbẹ̀ṣẹ̀ pẹ́. Ìṣọ̀nà jẹ́rìí ní ògbógbó ṣògùn. Ìyàwó aláìní ọkọ̀. Gbogbo bá tí mo bá ti rí ẹ̀jẹ̀ nínú. Paris àbò ní ìmọ̀. Ọba gbọ́dọ̀ yí ọkọ̀ nítorí bá. Àgbòrò wá rán mi sí ìyẹn mo dẹ̀ ti níṣẹ́. Ọmọ àgbòrò wọ́n rán mi sí ẹ mo dẹ̀ ti níṣẹ́. Déwálé ní ìsọ̀rọ̀ fún ẹ pé kò lọ ṣe passport. Wọ́n rán mi sí ẹ Sàmúrì mo ti níṣẹ́ o. Déwálé onílù l'Amẹ́ríkà. Ó ní kó lọ ṣe passport ẹ o. Òun bọ̀ wá fún ẹ òun lọ sábẹ́. Ó ní wọ́n lọ́rọ̀ kàn. American straight. Bàbá Múlẹ̀ tutù. Orúkọ
tèmi ni Adébíyì Salimot Tèmítọ́pẹ́. Mo dẹ̀ tún wá kí bàbá wa Ifáṣèyí tí wọ́n ṣe ọdún Ifá àti ọdún ẹgbẹ́ ní èní. Ọ̀pọ̀ ọdún ló máa ṣe wọn ní fẹ́lẹ́ ìdágbére fáyé lágbára Ọlọ́run. Ọmọ ẹgbẹ́ á máa lé sí ni ọ̀pọ̀ ọdún la máa ṣe. A ṣe ọdún Ifá yìí àti ọdún ẹgbẹ́ yìí ọdún ilé àárọ̀ wá lọ́rùn o. Mrs. Adétutù aka Ìyá Àmírà òun ni àwa bá wá sí ibi ọdún yẹn ẹgbẹ́ tí wọ́n ṣe lọ́dọ̀ Ifáṣèyí ní èní ọjọ́ ọmọ sí bàbá wa Ifáṣèyí. Ara bàbá mú bá mú ọkùnrin ogun. Àgbàgbà àgbà ogun. Ẹkún wá tó òwú àrùn. Ìyẹn ló dé káwọn káyọ̀dé pẹ́kọ́tọ́dé tí wọ́n sì ṣọdún lọ. Kábíyèsí ọba àti gbogbo ọjà pẹ́ lórí ọba. Ara bàbá mú bá mú ni ó. Ọmọ olóhùn tó dùn Olúwo. Olúwo. Ọmọ ọba àgbà òun ni. Gbogbo pàtó bá ti wá gbọ́, ayọ̀ṣẹ́ ojúṣe rẹ̀ Iléyá. Àbíléyá kọ́ nìyẹn. Egun wọn kì í pẹ́ lóde, àràbọ̀. Egun wọn kì í pẹ́ lóde, àràbọ̀. Ṣèbí fa ló ṣe ìyọ̀tá ẹ máa yọ̀ ẹ́. Ṣèbí fa ló ṣe ìyọ̀tá ẹ máa yọ̀ ẹ́. Ṣé ìyọ̀ ọmọga. Ṣèbí fa ló ṣe ìyọ̀tá ẹ máa yọ̀ ẹ́. Ẹ̀wọ̀n ṣe ìyọ̀ ọmọga. Ṣèbí fa ló ṣe ìyọ̀tá ẹ máa yọ̀ ẹ́. Ẹjẹ́ kàdà àwọn oníkàdà òṣòwò bàbá lábíà ọmọ wàlúwà ní Gbénga. Ara bàbá mú bá òun ọ̀nà mi lówó. Ara bàbá mú bá òun ọmọ wàlúwà dé. Ẹni bá ti rí wọn. Ìgbà tó yọ ló bèrè, mo ṣe bọ́ba ló yọ ní. Àbíjọ ìbọ̀ ọmọ bá lù wọ́n dé. Ìbágbẹ̀ka ọmọ bá lù wọ́n dé. Ọmọ wọn lòun òòdù, àníkì ní kún ní gbogbo wọn. Babaláwo máa ti gbogbo wọn. Babaláwo ni wọ́n bá wálé. Àkìrọ̀kìrọ̀ wọn ìbáná ń ṣe. Ìran bàbá ẹ̀mẹ̀rìn lájó ti wáyé rí. Aláláwo mi lóòrùn ìbáná ń ṣe afọ́rúbọ yìí. Ọba ní kíkùkù. Ó náà wo ní wàá yóò ṣe yí lọ́wọ́lọ́wọ́. Ibà ṣe ìjọba òun mẹ́jì ni. Ọjọ́ náà rẹ̀ òbí àná ẹ̀kọ́ba. Ẹ̀rùn forí apá adarí jẹun. Àwọn forí apá adarí jẹun. Ọjọ́ náà rẹ̀ òbí àná. Ọjọ́ náà rẹ̀ òbí àná. Àwọn forí apá jẹun. Àwọn forí apá adarí jẹun. Àwọn forí apá adarí jẹun. Olùwádà àforí àpádárí jẹun. Àforí àpádárí jẹun. Ọjọ́ náà rẹ̀ òbí àná. Ọjọ́ náà rẹ̀ òbí àná. Àpádárí jẹun. Ìgbà gbẹ̀mí ọmọ Màlúfàdé lówó.
òun ló dúró ní gbogbo wọn pátápátá. Ọ̀gá wa ni ọ̀gá tó kọ́ wa lẹ́jọ́, ọ̀gá tó kọ́ wa nípa, tó kọ́ wa létùtù ṣe. Gbogbo ìrànwọ́ tí mo mọ̀ bàbá náwó ni wọ́n. Kábíyèsí onígbòdù nǹkan. Gbogbo wọn náà jọ ra wọn, èmi náà mo jọ ṣáwó. Fágbèmí, bẹ́ẹ̀ bá jọ ra yín, èmi náà mo jọ ṣáwó. Èmi kan ṣàbúrò ní sàyí ìṣẹ́ tí. Ìlò òjọ́ṣẹ́ tí wù gidi gan. Alábìjọ ní ilé wa ẹ̀kọ̀kan. Ṣùgbọ́n tí náà tún yàtọ̀. Gbogbo ṣe rẹ̀ ní múṣẹ́múṣẹ́. Ó dàbí Káyọ̀dé gidi. Àníbàtọ́jọ́ ló kéde o. Mo rò pé Káyọ̀dé ló yọ. Mo pariwo ọba máa wòlé. Bákọ́lájì ọmọ nífi ní fún nǹkan. Olúwo sọ pé dúdú. Ọmọ nífi ní kò rí bá Kọ́ládé. Adíkì ní kùn ẹgbà mí o. Mi ò lẹ́nìkan. Lọ́jọ́ kọ́kọ́ lórí ìgbà ọdún abẹ́rẹ́. Adíkì ní kùn gbà mí o. Mi ò lẹ́nìkan. Adíkì ní kùn gbà mí o. Mi ò lẹ́nìkan. Ọlọ́kọ́nà lórí ìgbà ọdún abẹ́rẹ́. Adíkì ní kùn ní gbogbo. Adíkì ní kùn ní gbogbo. Bákọ́ládé. Ọmọ adíkì ní kùn. Olúwo ọ̀sán kò tutù ní kótó bẹ́ẹ̀. Bádìkì ní kùjọ́ olúwo kò bá jẹ́. Bádìkì ní kùjọ́ olúwo kò bá jẹ́. Wọ́n bá sọ tuntun kó. Wọ́n ò lè fi lọ́ní kúkú sẹ́yìn babaláwo. Babaláwo ló balẹ̀ fẹ́ẹ́dẹ́ ní gbogbo Ṣàngó tipẹ́tipẹ́. Wọ́n ti lo sẹ́ńtúrì tó pọ̀ bábáwó. Àwọn àbúrò kalẹ̀ òbí. Bàbá bàbá ẹ̀ ọba ọmọ níbi nípò àgbàpọ̀. Bàbá ní ká ẹ̀ bá mi di. Kábíyèsí gbogbo yìí. Ìbágbéni àti kí ní òfin jó. Ìbágbéni àti kí ní òfin jó. Bákọ́ládé àti kí ní òfin náwó. Bákọ́ládé àti kí ní òfin náwó. Ó máa ní kí ní òfin bọ́lá Bákọ́ládé. Ẹ wo gbogbo àwọn ọmọ wo wọ́n náà wò bàbá wo. Ẹ̀wọ̀n tíṣà tó ń kọ́ wá nípa. Ẹ̀wọ̀n àwọn tíṣà tó ń kọ́ wá nípa. Ẹ̀wọ̀n àwọn tíṣà tó ń kọ́ wá nípa. Ìbágbémi nọ́mbà wá. Abọ́ládé nọ́mbà 2. Ìbákáyọ̀dé ló lórí wa. Àwọn ọdẹ sọ̀rọ̀ àdókọ́ wà ní igbá. Ewu lẹ́sọ̀rọ̀ àdókọ́ wà ní igbá. Ibá gbèmí. Adígbé ní òun nọ́mbà 4. Olúwa ní Ṣàká Ìjàdùbí. Ilé ọlọ́ṣà mọ̀lẹ́tẹ́. Ìlẹ̀gbẹ́ ẹ̀jì bá láṣẹ gbogbo Ìṣàká. Gbálẹ̀ gbogbo Ìṣàká kọ́. Ìbí mo sọ kó Ṣàká, Ṣàká Ṣàká. Ọmọkọ́mọ lábẹ́ kọ́ gbogbo. Ìbàdàrẹ́ náà ó ń jó lọ́wọ́.
wa ní kíni mú mi ní ìdòní. Ó dá wa ní kíni kò gbé mi. Ìbá dáre máa wọlé, ìbá máa wọlé, máa wọlé, ìbá dá mi láre, abọ́nbọ́yé, ọ̀pọ̀ ìbọn ṣiṣẹ́, alágbádá bí ẹni gbogbo ọ̀la. Kuku, ìwà gbọ̀ngẹ̀ gbọ̀ngẹ̀, kuku kuku gbọ̀ngẹ̀ gbọ̀ngẹ̀ ìwà. Ìwà dárí lálẹ́ o, ìwà kuku. Kuku kuku gbọ̀ngẹ̀ gbọ̀ngẹ̀ o. Olúrẹ̀bí o. Owó máa kúkú ní gbogbo wọn ná lọ́wọ́. Àtàkọ́kọ́ gbogbo ṣàpá. Owó fàlà náà. Owó fàlà náà o. Ìfágbèmí. Ẹ̀yọ́nú tó dá ṣe é fún mi, ìbá jẹ́ ṣe é fún mi. Ìbá gbẹ̀mí àwúre tó dá o ṣe é fún mi, ìbá jẹ́ ṣe é fún mi. Ọba ní kíni kò gbé ká, a ní kíni kò nọ́mbà 6. A ní kíni kò nọ́mbà 6. Owó ìfàlà náà. Ìfagbé ńlá ẹ̀kọ́. Pọ̀pọ̀ máa ní kíni kò tí mo mọ̀ wá dákẹ́ rárá ní omi tí ò lè gbé ènìyàn lọ. Ìwà pẹ̀lẹ́lẹ̀ fi ìjà àgbà. A ní kí ni kò gbé ń ga. Àwọn àbàbẹ̀ tí gbé owó ìdókòwò láì. Nínú ilé wa làwọn fi ń ṣe bá. Ṣé bá wà láwọn lọ pẹ́lẹ́ o? Ṣé bá wà lárí ìbíyọ̀ nínú ilé wa láti ṣe bá? Inú ilé wa làwọn ṣe bá. Inú ilé wa láti ṣe bá o. Ṣé bá wà lọ́rọ̀ pẹ́lẹ́ o? Ṣé bá wà láwọn lọ pẹ́lẹ́ inú ilé wa làwọn ṣe bá? Àtọmọdé àgbàgbà nínú ilé wa ìfọ̀dí. Àtọmọdé àgbàgbà nínú ilé wa ìfọ̀dí. Kábíyèsí bàbá tóbi. Kábíyèsí bàbá tóbi. Òun lọ ní kíni kò wá. Báyìí wá dé bàbá tóbi. Wọ́n ní kò ní kò wá. Ìfá Káyọ̀dé ọba. Wọ́n ní kíni kò dún. Ìfá gbèmí. Wọ́n ní kíni kò dé. Ìfá Kọ́ládé. Wọ́n ní kíni kò fọ́. Ìfá Ṣẹ́gun. Wọ́n ní kíni kò fá. Ìfá Gbẹ̀lúgà. Wọ́n ní kíni kò sí. Gbogbo wọn pátá. Àgbàwọ̀. Gbogbo wọn pátápátá. Gbogbo wọn pátá o.
ọ̀rọ̀ dáyọ̀ parí o. ìbáṣepọ̀ balùwádé. adékejì kù nọ́mbà 5. adékejì kù nọ́mbà 5. àtọwọ́dọ́wọ́ ní fáàtì wọn. ìran wọn babaláwo ni wọ́n láti rẹ̀ àwọn wọn mọ̀jú ayé. gbogbo wọn náà wá bàbá ṣe ìṣọdún. pápá ìṣàtú ọkọ̀ òmìnira. pápá kúndínlá tù mí ó ṣe yí ó. aṣọdúnmọ́dún aṣọ́rọ̀gbòrò ọkùnrin. ọmọ oníwọ̀ Ṣàngó àná ọlá àbájọ bàbá ẹ̀gí níná. ọmọ oníwọ̀ Ṣàngó àná Ọlọ́run tó fẹ́ ní bẹ́ẹ̀ ní ṣe á fún ẹni dọ́là ṣe. Ṣé àsìkò tá a mọ́ra Ọlọ́run má máa jẹ́ kó nira. Ọkọ̀ kò ní rántú mi, ọkọ̀ àyíṣẹ́. Bàbá má bẹ̀mí yó, ọmọ Muhammed ni. Bàbá Fákòrèdé, bàbá Muhammed. Bàbá pè mí sí rẹ̀. Lẹ́gẹ́lẹ́gẹ́ onífá, ó jẹun jẹun kò sanra. Ó jàǹpadà rí jíjí kò sanra. Ó jẹ́ odidi àgbò kò ṣọ́ra. Ó jẹ́ odidi òkú kan kò ṣọ́ra. Abọ́rúbọ̀yè bàbá wo, abọ́rúbọ̀yè bàbá wo. Ifá tó wà nílẹ̀ tó pín, kọ́sọ́mà tó wà nílẹ̀ kò ṣe jà fún rárá. Kò ṣe torí ẹja èèyàn pọ̀ lórílẹ̀ ayé. Ẹni ayé ń ṣe ọ̀pọ̀ yẹn ni Ọlọ́run kẹ́ ẹ lọ. Bàbá ìyá. Aishatu Marara. Ìbáládé wá bá ń bá ṣe ìsọ̀rọ̀ èyí ò fẹ́ túra bá. Aládé ẹnu ti fẹ́ máa bára bíá. Ẹjẹ́ rówó kàbí mo bá délé. Ṣèyí jẹ́ rówó kàbí bá délé. Eré ńlá lágbo ọmọ ńlá. Eléré ńlá lágbo ọmọ ńlá. Owó ńlá lágbo ní ifá ńlá.
èrè ńlá lágbo ní ifá ńlá èrè ńlá lágbo ní ifá ńlá owó ńlá lágbo ní ifá ńlá. ṣe fífá ló ṣe ìyọ̀tá ẹ̀ máa ń yọ̀ ẹ́. ṣe ilẹ̀ rí ẹ̀ olúwa ló ṣe yìí. Aishatu máa rọra o. Dandan Aishatu mi, ìyàwó mi. Àjọká ẹ̀ bá ṣe yìí máa rọra. Adéjọkẹ́ àjọkẹ́ bá ṣe yìí ìyàwó mi tímọ́tímọ́. Ẹyin ibùdó ìjọkẹ́. Àjọkẹ́ bẹ́ẹ̀ bí ìṣù ìdí o. Màdọ́dọ̀ yéé sí babalọ́bíà. Àti Kúdírátù mi o. Ìyàwó mi méjèèjì. Àìsàn bẹ́bí mi ìyálé ṣe. Àìsàn bẹ́bí mi ìyálé ṣe. Ṣé bí Kúdírátù wà ló tẹ̀lé o? Kúnlé ṣọ́bí Kúdírátù máa ló tẹ̀lé o. Ìyàwó mi méjèèjì ìjọya. Ọmọ dúdú ọmọ pupa. Àjọkẹ́ ní méjì ẹ̀rọ ojú ayé. Aishatu gbójó. Ìyálélé Aisha. Nana Aisha lójó. Ìyálélé mi Aisha. Mama Kórèdé o Mama Kórèdé. Mama Kórèdé o Mama Kórèdé. Ìyálé Kúdírátù wáyà Fáṣọyọ. Mama Kórèdé o wá. Aisha ọ̀dọ́ yáyà. Aisha owó Mama Kórèdé. Mama Kórèdé. Èèyàn láwùn mi nìyí o. Mama Kórèdé. Èèyàn láwùn mi nìyí o. Ìyàwó ọ̀làwọ̀n ni màá tó. Èèyàn Aisha tó lóye. Bàyáyá kí. Èèyàn bá lójú gbogbo ìwọ̀n lára mi ìṣẹ̀fẹ̀ àti wọn. Àyàyà bí yàǹkí èwo ni. Òní ìrógò. Ìyàwó wẹ̀lẹ̀ yàǹkí. Olórí epo olórí gẹ́gẹ́. Èèyàn wò mí láwálé o. Omi ò ní mọ̀mọ́ o. Omi ò ní mọ̀mọ́. Àwọn Àìṣà olórí epo. Èèyàn yálà tẹ́lẹ̀ ní ìyẹn gbogbo àjọ.
èèyàn máa ń gọ́ sí. Àwọn ọmọ mọ̀tá ìrùbọ̀ owó ẹ̀yẹ. Ọmọ òun yóò wà púpọ̀. Ajọba pàdé lọ́yọ̀ ọdún wa. Ọ̀dọ̀dún làwọn máa wà bí ẹ̀wọ̀. Òmì ń náwó mú ní làwọn ayé ọmọ rẹ̀. Èèyàn ti sùn tàbí wó. Ìyàwó ga ní ìhùgá. Níbo ló wà kójú mọ́ mi? Èèyàn nàná ìṣàdùn wáyà ṣe. Ayé jọ̀wọ́ má fẹ́ lọ́sùn dáàdì. Aya bàbá láwo. Aisha, àníyàn má fẹ́ lọ́sùn dáàdì. Aya bàbá láwo. Bàbá láwo. Aya bàbá láwo. Aisha ti bá ń jó ikú ní ìrìnàjò fún ọmọ. Kudi the last wife. Kudi the last wife. Last wife. Ẹ̀lẹ́ dání yóò. Ayamu wọn mọ ní ọmọ dandan búdíbúdí. Súdìrà tù ọmọ dáadáa sùn yóò ṣe. Ìyàwó fàṣẹ yóò búdíbúdí. Àwọn ọ̀rẹ́ Kúdírà tù ń gbàjọ́ wọn kúrò lọ́nà fọwọ́jọ́. Ẹ̀yin akọ̀wé kọ wúrà ẹ̀sùn mọ́ mi. Aishatu bìtì sómi tọ́lá kọ́ omi owó mi. Èèyàn wá Aishatu bìtì sómi tọ́lá prestige places. Ẹ bá káwọn prestige o. Lọ́wọ́ mi prestige o, ẹ bá mi káwọn prestige o. Sọ̀sọ̀ bí lọ́wọ́ mi prestige o, ẹ bá mi káwọn prestige o. Àwọn kún ilé bí wọ́n jó. Àwọn tún ìfọ̀dà ẹ̀sùn wọ́n jó. Fúnfọ̀dà, fúnfọ̀dà, fúnfọ̀dà. Orílẹ̀-èdè, orílẹ̀-èdè, orílẹ̀-èdè. Gbogbo fún ìgbóyà, ìgbóyà. Ẹ̀kọ́ òṣìṣàdé ìgbóyà. Ẹ ṣe gbogbo fàájì ẹ̀kọ́ èdè náà ni gbogbo ẹ ṣe. Èèyàn tó yọ 200 owó ló lọ. Kò ṣe mo dúpẹ́ ìyá mi jọ. Iye bá mi ní wọ́n náà o, ìfẹ́ ni wọ́n fi ná. Ìfẹ́ tẹ́lí sí mi kò lè bàjẹ́. Mo lè sì tàn sóyá. Mi ò bọ́ 200, mi ò bọ́ 500 ṣáàbà fún. Ó kéré kò kéré dé kó lè ṣẹ̀bí wo ẹ ṣáàbà fún. Obi tí kò bí ní babalá bí àwọn ẹ ṣáàbà fún. Kúlé kalẹ̀ ní
kó ẹja máa ń mú. Owó àlùbáríkà ni mo ń gbẹ́ yìí o ẹja máa ń mú. Ó bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ dé kó lè lè bí o ẹja máa ń mú. Ìfọ̀bọ̀ lè bá mi mẹ́wàá wà owó ti pé 5,000. Owó ti pé 5,000. Ẹ̀sùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀sùn tẹ́lẹ̀ kún ilé ní sweet mother ẹ̀sùn tẹ́lẹ̀ lọ́dọọdọ fìlà ẹ̀sùn kíkì lọ́dọọdọ fìlà kúndínlátù fún mi lówó kúndínlátù fún mi lówó ẹ̀yìn kúndé owó fún ní sweet mother. Gbogbo ní ẹkún ìnáwó ẹkún àpọ̀lé bẹ́ẹ̀ náà bá gbọ́ ní ẹ̀kọ́ rí máa ń mú ìṣẹ́ lọ lọ́pọ̀ ẹ̀kọ́ ṣe ìmúṣọ múlẹ̀ náwó orúkè bàbá lọ́díyá olówó fọwọ́ ẹ̀rẹ́ ìrẹ́mẹ́lẹ́ ayé sọ pé kò sówó ayé sọ pé kò sówó owó wà lọ́dọ̀ gbogbo àwọn tó kú mi dúdú wọn dẹ̀ owó ni ẹni tó kú mi fọ́kọ́ tó dẹ̀ owó ni. Ayé Tinubu, bó ṣe nira tó ń sẹ́yìn, Babalẹ́bíà, ẹni bá sì lọ́dún tó kú ìyàwó ẹ̀ 5,000 owó ni ayé sọ pé kó o sọ́wọ́ wá. Owó wa la kọ́ gbogbo wa, ọ̀là ni ò kárí, èèyàn tó la ní òkọ. Ẹni tó wọ̀ ẹ̀ tó náà ò ní òkọ. Èèyàn tó ládùn wọn lẹ̀ lólórí. Èèyàn tó yọ lẹ́yìn náírà òun lólórí. Owó ìwòrò ajé ìwòrò owó ìwòrò agbóná bíbí ìmàwó lẹ́mọ̀ àbá ìjìrè arájòkù gbogbo gẹ́gà ẹ̀yọ́ kàbí ẹ̀bẹ̀ ń kò dà ẹ̀bẹ̀ ń kò. Ènìyàn aṣọ́kù ní tọ́mi yó. Ẹ má má bá ọ wèrè lọ́jọ́. Ajábá sí ọ̀dùn máa rọra. Wèrè lẹ́yìn náwó lọ́wọ́. Olúwo wọn sábẹ́ lọ́la. Adìkọjọ́ wọn kù. Ọmọ nítẹ̀lé ni ó ṣe. Ọmọ rówó lò ní ìtẹ̀lé kábíyèsí kọ́. Bálẹ̀ ọ̀dọ̀ gbogbo tẹ̀lé. Gbogbo dábúlé ọ̀gbà. Bá mi tọ́jú wọn sí olùgbáyé. Bá mi tọ́jú tọ́ọ́mà. Tọ́jú wọn sí olùgbáyé. Káyìdé lẹ́ni ẹ̀fọ́ wọn ní tẹ́lẹ̀. Èèyàn bá káyọ̀dé, a ní kí ni kò ti fẹ́. Lójó ṣẹ́jú ní owó Babalẹ́bíà, ọmọ ọ̀kẹ́dẹ́ o. Ìyá làwọn ni mo tún ní wẹ́rẹ́, àjàbá síra. Ìyá mi ní ìyàwó mi ní. Ìyàwó gbòòrè èmi ò ṣòwò. Ìgbòòrè èmi tí mo mọ tó dá. Bí màmá ìbárẹ̀rìn sí yín, ẹ mọ̀ kékeré mi. Orí ni àti kékeré ló ti fáyín gidi gan ẹ̀rín pọ̀. Ọmọ ni èmi lọ́kọ́. Àjọpọ̀ síláàtù mi. Gbogbo ìgbà tí bá ti rí ẹ pẹ̀lú owó ńlá. Ọ̀pọ̀ láfíà lára ẹ̀ ò máa fi rá.
gbogbo ọmọ tó bí àtẹ̀yí tó ń bá wà jèrè gbogbo wa. àsìkò tí lè gbé bọ́ọ̀lù tọmọ ń bẹ ìwà òdìrí ẹsẹ̀ níyà. ojú ti ń pa àgùnbọ̀ ọjọ́ àdàbà sí ìrọ̀dùn wọ́n orí wọ́n lélelelelelelele wọ́n ò máa wọ́n ò mọ̀nà wọ́n bẹ̀rẹ̀ tó fi bá wọn ní wọ́n àgbọ̀ bàṣírà wọ́n ò rí wọ́n ò lè rí ìrọ̀lì wọ́n pa ọ̀pá ò lè pa gbogbo ìrọ̀lì wọ́n pa ọ̀pá ò lè pa gbogbo. Basira, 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 Walimo, Wayao. Basira, Basira, Walimo, Wayao. Basira, Basira, Walimo, Wayao. Ọlọ́run tó kọ̀ọ̀dọ́ mi lọ́sọ̀tọ̀ olùkọ́. Ọlọ́run tó kọ̀ọ̀dọ́ mi lọ́sọ̀tọ̀ olùkọ́. Ó ní kó dáńtẹ́ pé òun pẹ̀lẹ́ sí owó. Àdàbí wá bá lọ́hùn ọ̀gá náà ṣe. Ọ̀nà wo ni o gbà tóbi lọ́dọ̀ ẹ̀? Ọ̀nà wo ni o gbà tóbi lọ́dọ̀ ẹ̀? Ọ̀nà wo ni o gbà tóbi lọ́dọ̀ ẹ̀? Ọlọ́wọ́ ń sọ fún mu wọ́n mọ̀ ọ̀bá rò wọ́n rí. Ó sọ fún mu wọ́n mọ̀ ọ̀bá rò. Yàtọ̀ tó ṣe nìyà. Yàtọ̀ tó ṣe nìyà. Basira, Walimo. Basira, Basira, Walimo. Ìyá àwọn Basira. Àlàáfíà lẹ́wà gbogbo lè ń bọ̀. Àlàáfíà lẹ́wà gbogbo lè ń bọ̀. Àlàáfíà lẹ́wà gbogbo lè ń bọ̀. Ẹjẹ́ ká lọ jókòó orí bàbá bá ti lọ. Ọmọ tàlàwọ́ ní káàdọ́sọ. Ọmọ jíde kí a bí ìtì ọ́. Ọmọ balógun yíde yíde. Ẹni sóní sáàbí ìṣá èmi dọ́gbẹ́. Ayọ̀ mi máa gbọ́dọ̀ mi náà. Sangisa lóní máa gbọ́dọ̀. Bàbá Jami ń bọ̀, ayélu ọba, bàbá ẹ̀ ọba. Bẹ́ẹ̀ délé kẹfà mi kí làwa ní. Jami wà ní ilé mu Sangisa, ọba Sangisa. Olórí o. Olórí o. Olórí o. Olórí oníṣàkíṣà.
ògbó. Ìgbàlódé èrò bá lọ sí àná yẹn sí pàdélé àbúrò mi ò ìgbàlódé. Ọdún tó ti ń di ìṣẹ̀lẹ̀ ìgbàlódé. Ìrọ̀lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ìrẹ̀lẹ́gbọ̀júmọ́. Láti jẹ́ gbogbo àyíkọ́ aládé. Adébọ́lá Dada ń bọ́. Ṣọlá Pọ̀jù kọ́. Kúlékúlé ìfẹ́ sọ̀kì òun kúlé. Ọmọ bàbá kúlékúlé. Kúlé ìfẹ́ sọ̀kì. Ọkọ̀ òkú ọ̀run ó ṣòkù bàbá rẹ̀ wọn lọ. Gbogbo ọ̀dọ́ gbajúmọ̀ gbogbo wọn ni wọ́n péjọ. Kódà àgbàgbé náwó ká máa fẹ́ràn ṣe. Níjọ́ yẹn ni mo mọ̀ pé Kúnlé náà wò bá yàn ṣe nífẹ̀ẹ́ lọ kúlékúlé. Ọmọ kákìrì àti ìwé ló kà sí ìpolú ọmọ. Ọmọ oníkèlè mi ò ṣe wọ́n dúpẹ́, ọmọ wọn nìyẹn sí. Ọmọ lọ́pàá odò mi, ọmọ wọn nìyẹn sí. Impression mi, ìyá lórí ìṣà olókùn gbogbo. Ológun funfun, Olúwa jẹ́ ológun funfun. Àṣàpé ọ̀la àwọn olómi lówó lọ́wọ́. Ajé ológun à ń sọ̀rọ̀ táyọ̀. Olúwo owó, olúwo ajé. Ọmọ alájẹ ni mí o. Ọmọ alájẹ ni mí. Ọmọ ògùn sọ. Ajé o, ọmọ ògùn sọ, wá fi lé mi ṣe bùgbé o. Ọmọ ajé olóògùn máa ń bá wọn lọ́wọ́ o. Ìwọ̀n bàjẹ́ olóògùn ń bá wọn lọ́wọ́. Ọba ajé o. Ọba tí ẹ pé ó ń ṣe dáadáa fún ẹ̀dá a bá ṣe dáadáa fún Ìfáṣèyí Temp àti gbogbo wọn onífá ní àgbáyé pátápátá gbà. Gbogbo ohun tó bá ń dè ayé á bá wọn dè o, gbogbo ohun tí wọ́n bá ń tú ayé á bá wọn tú. Èyí tí wọ́n máa dè tó máa dé ọgbà ẹ̀wọ̀n wọn ò ní gbé wá síwájú wọn. Iṣẹ́ tí wọ́n máa ṣe tó máa bọ́ sí ìrọ̀rùn tó máa bọ́ sí ìdùnnú Ọlọ́run máa gbé wá fún wọn. Torí pé èèyàn dáadáa ní Ìfáṣèyí, èèyàn alálùbáríkà ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, èmi wá sì gùn. Wọ́n fi ọmọdé bẹ̀rẹ̀, wọ́n wá fi àgbà ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ igba ọdún kan ni fún Ìfáṣèyí Temp. Torí pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ọkùnrin àti obìnrin àti ọmọdé. Ẹ̀yin náà ẹ wèrò bóyá pọ̀ tó bá jẹ́ pé èèyàn tí ò ṣe ẹni tí ó tọ́ sàdúrà ni ẹni rẹ̀ yẹ ń bì. Òun gọ́gọ́ ti ṣe àdúrà fúnra ẹ̀, gbogbo ohun tó bá dáwọ́lé ó máa yọrí sí rere. Kò dẹ̀ ní fèlè, kò ní fi ṣàṣemọ́. Ọdún tó ń bọ̀ á tún jù báyìí lọ lágbára Ọlọ́run, lágbára Ifá bó ṣe máa jẹ́ nìyẹn ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ẹni tó pẹ́ mi lé wá bí òun kò pèsè bí òun sì ti kọrin. Ìpàdé ní láàrò. Ilé aláàpò owó. Aláàpò kábọ̀ sọ̀. Ká tó wọnú ìyàrá tàbá bá wọlé.
gbogbo ẹni tó ń ṣe fọ́fún ni wọ́n rò yẹn. ẹ̀wọ̀n adífágọ́ṣẹ̀ ló jàládé. ẹ bá ti dé àná yẹ sí. bẹ́ẹ̀ ò ṣe ń pọ̀ níbẹ̀ yẹn àtàlágbẹ àtọlọ́padà. ẹni lé ìfọ́lẹ̀ ń lọ aládé. àgbègbè gbẹ́rẹ́ kò ní o. aládé kìlọ̀ jù tó lé téńté. ẹ̀wọ̀n bá náwó ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́lọ́wọ́. ẹ̀wọ̀n bá náwó ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́lọ́wọ́. ìbáṣẹ ìjọba Muhammad ìjọba ní kíni kù mí. ó náwó bàbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. ọmọ bá aládé ìgbésẹ̀ ìyókù ọdún o mórí ẹ lọ́dún yìí màrí ẹ lọ́dún tó ń bọ̀ ọ bàbá Fákóredé. ẹ ò rí máyé yìí bá máa dùn. ìbá tó jẹ́ jù. ayé yìí bá máa dùn. eku eleku. gbogbo bó ṣe ń ṣe ìbá aládé. ọlọ́wọ́n bá rí ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ o. bàbá gbogbo wẹ́ẹ̀dì ìwọ̀dì pátápátá. bí mo ṣe ń júwe ìyànà yẹn sí gbogbo ọ̀kadà tẹ́ bá rí alápẹ̀ni ọmọ ògbóró ni ẹlẹ́lọ́lé aládé ifá. gbogbo ayé ló mọ bí gbogbo èèyàn ló mọ owó. gbogbo ayé ló mọ bí o. ọkọ̀ àtọ̀ ìyàn kan fẹ́ mi. bàbá bá gbẹ́ká abọ́dúbọ̀ yẹ̀yẹ̀ àgbáwo ọ̀gá wa. gbogbo èèyàn ló mọ bí gbogbo ayé ló mọ owó. ìfàlàdé lẹ́rí ní ìtẹ̀síwájú wa. gbogbo èèyàn ló mọ bí gbogbo èèyàn ló mọ bí gbogbo èèyàn ló mọ bí. ìfàlàdé mi ní ìtẹ̀síwájú wa. ẹ̀yà mi kò péré mi kò mi kíákíá. àgbìgbò gbẹ́rẹ̀ kò ní o aládé orí igi òṣìkà tẹsẹ̀ mọ́rin. ó ń gbàyé kan ò pé yan ọmọ ìfá ń gbàyé kan ohun èrè ó mọ́ o. ara o. ìbáládé àmọ́rúbọ̀yé àmọ́dún wa ìtìlú ti fẹ́ pé agbébáwa láyé agbébáwa láàyè ìdílé ọkọ aláwọ̀ tó yìí mí aládé ifá baládé ifá ti fún mi lówó abọ̀kú ká sì mú owó fún mi lówó. ọgbùgbù oníire ọgbùgbù kọrọ bí jẹ́ ọgbùgbù ó náwó ṣe fún mi bàbá ogun 28 tó ń bọ̀ lọ́nà wá ṣojú gbogbo wa.
ẹ̀kọ́ ọdún olówó àṣìwà nínú ọdún òwò olówó ń ṣọdún lọ́wọ́ ẹ̀yìn ọmọ olówó òdúró ọmọ ní bèbè ṣeré amọ́lẹ̀ṣẹ̀ bí alárin mọ́lẹ̀ṣẹ̀ òwò ọyọ́ fún bàdílé arọ. Bọ́dọ̀ mi lẹ́ẹ̀kọ́ àlàwọ̀ mi kúlẹ̀kúlẹ̀. Ìgbéwúrú ẹ̀ṣin la máa fi bọ̀ bá. Onítàn náà fáwò. Ẹ̀ṣin la máa fi bọ̀ bá. Onítàn náà ní bólówó àkóso mọ́ bí jẹ́ kórìtàn náà náwó tán aládé. Àbọ̀ fún o. Màsímù wo kàlẹ́. Ó ti jẹ balẹ̀ ìdọ̀gbì tuntun. Ó ti jẹ balẹ̀ ìdọ̀gbì tuntun. Ó ti jẹ balẹ̀ ìdọ̀gbì tuntun. Oríta náà. Ó ti jẹ balẹ̀ ìdọ̀gbì tuntun. Ọmọ lọ́wọ́ òdùrú lọ́nà mi lọ́wọ́. Ìlú òtílẹ̀ tàn àwọn ọba gidi. Àsìkò òtílẹ̀ tàn ẹ̀wọ̀ bóun ṣe inú ẹ̀wọ̀ bó ṣe ní àmìrin. Orítọ̀ náà bá. Ọmọ atẹ́gùn ìkọ̀tún ọmọ atọ́gùn bàbá Màríwò. Atọ́kùn bàbá Màríwò. Ẹwà tọ́kùn bàbá Màríwò. Màmá olówó máa ń náwó. Àsìkò ọmọ àbòkù. Àbúrò ṣẹlẹ̀ ní sọ́dún. Ọmọ wọn lábárẹ́ ọmọ wọn níbi sọ́dún. Ó náwó ṣẹ́ bí omi ìyówó bàbá Rábíà. Àbúrò ṣẹlẹ̀ máa jíjó ṣẹ́ bí omi àlàó àdékúnlé. Ọlọ́run máa pa ẹ̀dá àṣàbùrù kaṣó. Kàṣíìmù lẹ́ẹ̀rí ẹ̀ ọ̀nà mi lọ́wọ́. Kàṣíìmù kárẹ̀ èèyàn mi. Owó dùn níbi ẹmọ ṣàpẹ̀pọ̀ ọjọ́ mi dọ́lọ́. Ọmọlágáré, ọmọlágúnré, ọmọ òdòkòrò, ọmọ ìyá ẹni kan. Ọmọ ìyá ìdọ́gba kò gbọ́dọ̀ fojú ìkò níparáyé lọ. Èèyàn kúnlẹ̀ ká àjọṣọ owó bàbá Rábíà. Àgbàdàn kú ni. Gbogbo ọ̀nà náà mi lọ́wọ́lọ́wọ́. Láàbí máa tún fún ọmọ bàbá Rábíà. Ọmọ òṣèlú. Fún bàbá Ṣàngó láti bá. Ọlọ́run bá mi fọ́rún fẹ́. Èèyàn kúnlé ṣe ẹ̀fí ń bá gbogbo. Òjò kẹ́dá fún àwò láti bá. MC Musiliu àwò láti bá. Gúrù pa gúrù, òní ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo kẹ́tù connection wọn náwó. Wọ́n bẹ̀rẹ̀ sí olú ọmọ ń náwó. Gbogbo
Kẹ́tù ń náwó ẹ̀wọ̀n wọ́n bẹ́ẹ̀ sí. Ọmọ ìgbà àgbà ní ìwọ̀dà. Èèyàn igun ẹni jẹ́bu òde world best. Èèyàn igun ẹni jẹ́bu òde world best. Wọ́n bẹ̀ sọ̀kan lọ́mọ. Èèyàn ìràwọ̀ gbogbo world best. Èèyàn ara ìṣàlọ́wọ́ world best. Ìyá president. Ẹgbẹ́ amọ́lí sábíàgò kàkàrà. Ọmọ gbàdé bẹ̀sí. Láti òótọ́ ọmọ gbogbo Kẹ́tù. Ọmọ ńlá world best. Ọ̀nàwó oyè kọ́ mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìdánwò bàbá ọba ọmọ ọlọ́mọ. Ọmọ sórí kí n gómà. Ọmọ sàmánì gómà. Èèyàn pọ̀. Ọmọ wọn ní kẹ́hìntà àkàbàdé náà. Ọmọ wọn ní kẹ́hìntà alẹ́ ìgbà lágbé. Ọmọ tí kádòsó òun náà mi lówó. Ọmọ sẹ́yìn kí n gómà, sàmánì gómà. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá. Wọ́n náwó ṣẹ̀ ìlú Magongo. Lóyà bẹ̀ sí ń náwó owó sẹ́fì ló ná. Owó dára bẹ̀ sí. Bóyá owó dára bẹ̀ sí ní. Owó dára bẹ̀ sí. Èèyàn sẹ́rí kí gómà. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá. Àlùbáríkà lájẹ́ gúnlẹ̀ wo ná mi lówó lọ́wọ́. Owó bàbá máa méjì wọ́n náwó. Níní lójú orogún ọ̀hún ètò ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọbẹ̀ kì í ṣí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó fara gúgì o, ẹ má dáwó sí wọn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ọṣẹ́. Àbúrò wọn pọ̀ mú o. Ó fẹ́ ní Canada, Bàbáfíà. Ọmọ ya lọ́jà kò padà tán. Owó dára ó náwó. Ẹ̀rọ fowó dára ó náwó. Owó. Ọmọ bàbá wà náwó ní wọ́n ní ilé wọn. Gbajúmọ̀ ni wọ́n ní ilé wọn. Wọ́n dálé mọ́ fowó. Wọ́n dálé mọ́ fóògùn lọ́tọ̀. Bàbá dálé mọ́. Owó ṣeré náwó alára òkunlé. Kò gbàgbé múlẹ̀ wo náwó bàbá bèbí ló ṣe. Wọ́n sọ̀dọ̀ náwó. Mọ̀nṣó ọmọjà gbòòdà o. Ọmọjà gbòòwò ṣeun. Àbúrò Musa òyìnbó. Òyìnbó mi ní mo wẹ̀ Musa. Ọmọ ejò kò bá ṣèrò. Ejò. Èèyàn balẹ̀ aróbi ẹyẹ. Tí jẹjẹ tí gbogbo kẹjà jẹjẹ tí. Èèyàn máa rọ́ṣẹ̀ jẹjẹ tí. Èèyàn sáìpọ̀ gbogbo kẹjà o. Èèyàn bàbá ẹ lọ. Bàbá ẹ ti jẹ́ kàlí ní ẹ̀kọ́ dúró sí dáadáa. Dàda lówó ẹ̀yàn balẹ̀ ọkọ̀ ìlú. Ìwòyí ìjẹta gbogbo wọn jọ̀wọ́ tàjọ́ inú. Aláàbí ọmọ Gbàlẹ́fà. Ẹ̀kọ́ ọdún òwò ìlú. Olóhùn obìnrin.
a máa wọ̀ ọ̀gbẹ́. Àrígbọ̀ngbọ̀n lójú iṣẹ́. Àánú ọlọ́run kó máa bá ẹ̀rọ wà láyé. Ẹgbọ́n màmá eléso tó ń bẹ l'Amẹ́ríkà. Abádùn ló bọ̀ wálé. Alájé. Alájé. Èèyàn tó bá máa alájé. Èèyàn gẹ́gẹ́ bí ìgbéga olórí ló. Alájé Ṣàngó lọ́wọ́ jù. Ọmọ ọba ní kíní kò lè ṣe òwò. Ọmọ sọ́dọ̀ ìgbé ìjùmọ̀ ní òwò. Ọmọ ọba ní o kíní kò lè ṣe. Alájé àbúrò mi òwò. Ọmọ lẹ́gbà lẹ́fà lóhùn. Ọmọ wọn ní kó sùn ó. Ọmọ lóhùn òdùrú níbí lóhùn níbí. Ọmọ lóhùn òdùrú níbí. Ọmọ lóhùn òdùrú níbí gẹ́gẹ́ bí. Ọmọ lóhùn òdùrú níbí. Kàbírù ńkọ́ kí ọ̀rọ̀ àlùmí lóde. Àwọn ẹgbẹ́ kó Nàìjíríà ní ibi tẹ́sí. Bàbá onírin ẹ̀ẹ́dẹ́ kò. Bẹ́bá délé káyọ̀ pàmì kí ó kú ìnáwó ọjọ́. Ó sì oṣù ẹni jọ́sí. Ọmọ wọn ní bẹ́tì. Ọmọ lọ́yẹ́ fọyín. Ọmọ wọn ní bẹ́tì. Ìbẹ́tì ọmọ lọ́yẹ́. Alájé náà wá bẹ́ẹ̀ ní lọ́yẹ̀ gbogbo wọn ni wọ́n bá wá ṣe. Ẹgbẹ́ ń kó èèyàn alájé. Èèyàn jẹjẹ tí yẹn náà rẹ̀ alájé. Wọ́n ń pèèyàn lọ lájé ẹni tóun lówó lọ́wọ́. Ẹkùn gbogbo Débọ́lá Débọ̀ mi ń kọ́. Ẹkùn gbogbo Débọ́lá ẹkùn ọkọ̀ Débọ́lá ẹkùn ọkọ̀ Débọ́lá. Ẹkùn ọkọ̀ Débọ́lá ẹkùn ọkọ̀ Débọ́lá. Ọmọ olówó ọmọ olówó ọmọ olówó. Owó olówó alájẹlẹ̀ ilẹ̀ òun ọmọ olówó. Alájẹ olówó olówó. Ọba ní wéwéwéwé. Amọ̀lẹ́sẹ̀ bí aláàrí ọmọ lágúnradé. Ọmọbìnrin ìjòwú ọ̀rẹ́ rẹ̀. Iṣẹ́ ló máa ṣe ẹ̀jẹ̀ o. Obìnrin ò gbọ́dọ̀ jowú. Nílé bàbá tó bí lọ́mọ. Òun ọmọ lágúnradé. Ìyá ìgbóra ẹ̀mú máa jẹ́ o. Owó màmá mi gbúrò. Màmá múra yìí mọ́ mi lò. Owó màmá mi gbúrò. Ẹkú ọdún ẹkú yẹ̀dùn wo. Ẹ ṣe púpọ̀ wọ̀dún bá. Ẹkú mi lálùjọ màmá kúrẹ́ mọ́ ọ̀fẹ́ jọ. Mama Ibro, èèyàn lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ ṣe yìí. Lẹ́gẹ́ ìjọ ọ̀hún dà o.
tó owó bàbá dábíà. Jọjọ ṣẹbi omi ìkọ́ kúnlékúnlé. Màmá yín búrò bájọ́jọ́ náà láwọ̀ kúnlé. Àyà Ifá. Àyà Ifá náà ni. Àgàṣe bí àdúgbò ọ̀rọ̀ máa fẹ́ sọ́mọ́jó. Alágẹmọ ti rí màmá mi nígbà tí rábẹ́ mi. Onílé ńlá ti Ṣàngó. Bọ́lá ti dọ́jà sí ìyànà máa fi ó gbọ́ngbọ́n. Onílé ńlá ló bá dá òkú. Ilé làbọ̀ sí ní ogbó. Ilé làbọ̀ sí ní ogbó agbábà síra. Aláwọ̀ adé, ó sọdún ìwọ́ṣẹ́ mi ṣe yìí. Gbogbo ìtẹ́ bá wà wá bí ẹ ṣé mo dúpẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ jàmbá síra bébí. Màmá tó gbádùn, ọjọ́ tí ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́. Ìyàwó dání òjò síná. Abiyamọ Basira, mama abiyamọ Atata. Abiyamọ tó mọ ìyí ọmọ. Ó ní fojú sunkún ọmọ. Ó ní fojú sunkún gbogbo wa. Ẹ bá mi já mi. Àgàṣe mi àtún Basira. Ẹ̀yin ọ̀rẹ́ màmá ìbúra ìwọ̀n òòyà ẹ̀wájú ṣẹ̀bí wùwọ́ láwọ́. Àbẹ́fẹ̀ náwó ni. Ẹ̀wọ̀n màmá náwó. Ẹ̀wọ̀n màmá náwó. Padà ti gádùn sí ọ̀lọ́wọ́. Fọ́tò ìyá wa. Yankí. Yami.